بل الحمد لله أبني فولوم أبني فولوم أبا جوكي أيو أبا شاكيو أبا تي أني بوغو أكبارا قطة قطة أبا تي بوغو دا دا أولوا أبا تي جاكي gbogbo nkan patapata o wa lowo Olorun gbogbo lowo Olorun alhamdulillah rabbil alamin ṣugbọn lai ni fa koko ṣofo nkan meji lo gbe mi wa lale yi ninu nkan meji to gbe mi wa lale yi akọkọ ni nilo pejọ mejọ ti brother wa baba cash ti won faye isile ti won lo gbo wala ma ku agbada ku omo gbogbo wa lo wa sugbon nkan meji la je Olorun laye nkan meji da le je Olorun laye nkan meji lo nkan meji la je Olorun esan ati ku ma ya mi to ba se dada wa gbesan to ba saburu wa gbesan o le lo o le koja ni waju esan awon eyan kan ba awon eyan kan ma wa laye wọ́n ṣe dáadáa kò rọ wọ́n dá ayé ń ṣépè fún wọn ṣùgbọ́n kò rọ wọ́n á ṣàdúrà fún wọn àwọn èèyàn kan ń bẹ gbangba wọn dá kò rọ wọ́n ń ṣépè fún wọn kò sí gbogbo àdúrà tó lè wù kí máa ṣe kò rọ wọ́n á ṣépè fún wọn ẹlòmíì wá dá ní kọ̀rọ̀ kò dá ní gbangba ẹlòmíì wá dá ní gbangba kò dá ní kọ̀rọ̀ ẹlòmíì wá dá ní kọ̀rọ̀ ó dẹ̀ tún dá ní gbangba ṣùgbọ́n nǹkan ẹyọ kan láyé tó kọ́kọ́ jù ni conscience jẹ́ kí ẹ̀rí ọkàn ní ẹ̀rí ọkàn tó bá wá ní ẹ̀rí ọkàn wá bẹ̀rù Ọlọ́run ọba tó dá gbogbo wa pátápátá tó dá gbogbo ayé bẹ̀rù péjọ kan ó máa kú tó bá jẹ́ pé owó ló lé níwọ̀n tó bá jẹ́ pé nǹkan kan ló ń lé níwọ̀n ẹni tó bá ń lé nǹkan níwọ̀n òun ló máa ń ṣe sùúrù tó bá ń lé nǹkan yẹn kò ní fi girigiri ẹni tó bá ń lé nǹkan tó dẹ̀ tún fi sùúrù tùí òun ló ń lé nǹkan ẹni tó bá ń lé nǹkan tó wá ń lé pẹ̀lú girigirigirigiri inú jìn ṣùgbọ́n máa fún yín díẹ̀ nú ọ̀rọ̀ lálẹ́ yìí tí mo máa jẹ́ kẹ́yìn èèyàn mú dání èmi ẹgẹ́sì ìwọ́ lè máa wò mí níta o lè máa ṣépè o lè máa bú mi ṣùgbọ́n kọ̀rọ̀ mi á jọ́jì mi Ọlọ́run á fi kọ̀rọ̀ mi inú mi ìwà mi ní kọ̀rọ̀ á fi jọ́jì mi ìwọ lè wà níta gbangba ń bẹ gbogbo àwọn ọgbọ kíníkan o lè sọ anything tó bá wùn ẹ o lè sọ oríṣiríṣi ọrọ nípa mi sọrọ o lè sọ ọgbọ ẹ o ń fọ ọmọbùn o ṣe kíníkan o ṣe gbà o ṣe àwọ ìwọ nìyẹn Ọlọ́run nìyẹn ṣùgbọ́n kọ̀rọ̀ mi ní gbangba kọ̀rọ̀ mi Ọlọ́run fi dá mi lẹ́jọ́ ìwọ náà sọ títí ẹ tí kọ̀rọ̀ ẹ bá dà màá fún yín lẹ́sàmpù mẹ́ta lálẹ́ màá wá sọ àwọn èèyàn tí wọ́n jẹ́ aláburúnú ayé màá sọ fún yín lálẹ́ yìí àmọ́ lákòókò Ọlọ́run bá àforíjì Sakesh aláhùnmá gífúrí ilé wa rẹ̀ amúhu ìkànnà mọ́sínà bàṣídìní fi ìzáni yìí wáyé ìkànnà mọ́sínà fásíyásẹ́ yìí àti yìí aláhùnmá nàkì yìí mínà zùnúbì
ama bi no ko so mi na la habia ti mi na li jannati sa kesh ko lero ko mo ni ba wa sodun le ai ko lero e elomi akọ dede fosun le adeku are le elomi ma se ade gbabe lo ora ma fi ku yawo pa wa Maje ni wa lara elomi oku laye sugbon inira to nje ju koku lo won ni o san ko san ko lo ma fi wire dan wa gbogbo oju to nwo mi e ni ya wire keyin aye yin o gbogbo eti to ngbo mi e ni ya wire keyin aye yin o yala o ti e ti ma so oro mi bi enu oro mi ko ma bi enu o ba fara balẹ tọrọ ba fe bi enu wa koko fara balẹ gboro mi to ba gbo mi wa obo ni mo nlo obo ni mo nbo amọ gbogbo ju to ba tin wo mi aten to ma tun wo mi leyin eto yi e ni yawele keyin aye yin ibi ni o ni yawele ipa aye o ni kain lagbara olohun ekun ki koro te da ma sun laye e ni sunkun jade laye lagbara olohun lagbara olohun elomi ma nkerora iku pe ah olohun o kuku pa ohun ju inira to hun je olohun oni fi koni fi koni fi kon yin koni fi kon mo yin agbara olohun to ba je nu ile lo wa to tin wo mi inu ile oni gbono mo e to ba je nu moto lo wa to tin gbo mi oni last dent mo moto le nu to ba je pe ita gbangba lo wa to tin gbo mi afefe ategun odi ategun odi koni gbodi lare lagbara olohun lagbara olohun gbogbo bi kibi to ba wa to ba joko si to tin wo mi oju lo fi wo mi o ya oju oloju o o ni di tan wole on ni so fun pe ah kalile ta lo wole o ko ni je ti e lagbara olohun olohun ni boju laye olohun ni boju loju e to ma fi jade laye lagbara olohun lagbara olohun sa kesh olohun ba aforiji sa kesh olohun ba aforiji gbogbo yin te ba wa nle e ba mi se bismillah kulu wallahu meta fun sa kesh olohun ba ku ba forun ke won olohun ku ba forun ge won Ola bisi mori e ejide mi. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu Ahad. Allahu Samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu Ahad. Allahu Samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu Ahad. Allahu Samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad wa ta tarabe gbogbo eyin na te nwo mi gbogbo aten to tun ma wo mi leyin eto yi gbogbo bi te eyin na loku si lohun lagbara olohun olohun aforiji oku yin olohun aforiji oku iya iya mi ati baba iya mi ati gbogbo oku ti mo ni lohun egbon ni aburo ni olohun o ati gbogbo oju to nwo mi pata pata la to ke ja tawon ololufe mi ato ta to re gbogbo apatapata ta ti loku lohun olohun ko ba wa ke oku wa olohun wola arafa to ma gun lo lai olohun ba ke oku gbogbo apatapata bismillah kulu wallahu meta fun gbogbo oku apatapata olohun ba ko ba wa ke won bismillah rahmanir rahim kulu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bismillah rahmanir rahim kulu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bismillahir rahmanir rahim kul huwa allah ahad allah samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad olon ba kesa kesh ki wa ku nbe yen wa pada sori iboni topic mi ti mo nlo ti mo wa lale eyin eyan mi eyan ologbon yin ni lakai to ba ti ri mi tin ba wa so di social media tin ba wa so igba mi e li ma ri mi tin mo ba para pe mo ko soro pelu itara mood oro yen bo se wa si mi lara ni mo se so nigba na lo seri ti iresi ba papota ko to senu ni bara boya tori awon kankan ati awon experience ta ti ni to ti ye wa dada le se ma ri wa ni oro mi e ri pe topic mi ti mo ko ni role yi mo ni Mr. J Plum
Comment va? Quoi? Je pleure. Aussi belle ou l'on qu'on est noué. Romiti m'a sonné, t'as pas dit le faire. Et mille gessi. Au fur et à mesure, on va tout laïer, mon fils chéri. Plutôt les jadis. Là, tu vois, sors, on paye. Elle n'y est pas fait chez, ou m'a dit chercher du baba, chez ten. Ou m'a dit là chez du. Je suis bon, mon petit sorcier, ou à du pé. Bouille, pata, les maquets sont y. Bouille, ou à t'es pas ou ni coro. A t'es t'es ou ni bamba. Elle n'y l'a ni ou à du au long. Qu'au sintelli, mon chéri. Elle n'y l'a ni ou à du au long. A d'habit. Ti ban paro mo yin wa o je pon ma bere kon meta bi merin lowe la le to ba le divin die jade wa ko wa divin die ma to asiri yin faye ko deda seri nkan temi ni gbagbo ni pe bo eda omo bo asiri ma je tun asiri eda eyan je en to mama bo eyan lasiri o da popo sugbon ta mo kon ba wa dide to ba ni pe awon fe ma pa omo lomo lekun jaye awon fe ma tu idi eyan awon fe ma tu asiri eyan ko da o da ma so die fun mo fe ma mu lato ke bo die ke ri mi fe pe lori oro yi mi fe pe e wa ba mi pe ijoba mo fe je ki bi bayi ko di odo awon olopa eyin olopa in DSS, Commissioner of Police, Lagos State, ati the entire police force of Nigeria. Inu film mo ti ma ri tele tele, but o ma nsele mo ti gbori. O daran, nkan ton se nsin ma to asiri ni sibe. Awon o daran kan wa nsin olopa na ma lo nfe. O daran ti mo le prove eyan bi meta. Bon, ma koko furu ko bu won la shiri for now. To ba de gba pe kin gba be ma gba be. Mr. Olopa mo ni lati daruko yin be ma daruko yin. Mr. Olopa, Mr. Kolapo. Se mo ke ti ise ni zone 2 ri. E de ti ku ni zone 2 e tu lo shi. E tu o tu gbe yin lo si Korodu. Je fi je mo be. Boya ti ba ara ge lori. Boya ma sunra ki. O daran to je o daran to tu mama befriend di olopa nitori pe ko le ma ri ise o daran yen se a tu wa lo ma befriend di olopa a ma no olopa awa ma fi olopa yen tu ma fi threaten abi ko tu ma fi mu en to ba fe mu se mo ke mo so kon ba kon ni iwo to mo po owo ti e o mo owo e o mo owo ekun fun eje eje wa lowo e to je pe o ti commit pupo gan iwo na tun ma folopa muyan iwo na mo ma folopa muyan mo ma folo mo ma ran yan lewon to ba ni won ran yan lewon ko se ru wo je plan lo ye ko tun ma ju ondo opo fe ma ran yan lewon to ba ni won fe ma ran yan lewon won fe ma ran yan lewon ki se iwo je plan lo ye ko ma du ondo pe o ma ran yan lewon keyan lo sewon ta lo ye ko wa nu ewon ko ma gbe ninu ewon ko ma sun sinu ewon deplon wa light alive 3 episode ni ma se fun e ti mo de ma so awon oro to de ma je fa ti mo de ma so fa awon olopa to de ma sise ba be to ma sise ton ma ba be tin ba de tin paro mu e mo fi olorun ba bura emi o ni paro mu e wa light alive ki ona bura ko jade ko defend ye mi ni paro mo e olorun ba n gbo quran n gbo to o le testify te ba ti duro duro pe ki ore abe to wa legbe ko lo sewon ko tun ran yan lewon ko tun jade pa ko nitori pe o ti n fe olopa abi n bi friend olopa awon so da je koko ma gbe lo bayi eyo iya ah mi de gbe ma to bo family eyan I don't like it. Mi to bo family yan. So le wa so iku to pa oji farao fun wa.
awon mo wa ya ma gbe case yen dide fun wo na awon mo wa ya si wa o iwaya oji oji farao iku to pa oji farao se wo le so fun wa iku to pa oji farao se le so jeplon eje omo yen ma bi gbogbo oran to ba lewu ko ri ko si gbogbo bi to ba lewu ko gba eje omo yen ma bi e se mo ke ba to tun wa pe ta lo tun le testify se bi oro yen se bi be na le se je ko ba pure na lo awon eje yi ma bi yin lere to ba tasiko ma se lo ma se lo wa ba eru anybody iwo to ye ko mu oni panu to lo sun station e bura si ko fi olohun bura si ko jade ko abi to ba jade fi olohun bura si fi omo bibi to ba bi ninu e bura si pe ibon ensasi si lowo e awon e mo now bo je lo sun bo eyin na je ma jade wa ye je wa ni eyin na en tele joba iwo to ye ko lopa mu commissioner of police kan da ejo ko awon lopa o ye kan da ejo kan bere pe awon ibo to to ni gbogbo ni pan se ni pan police station to lo sun gbogbo bon be ibo lo wa awon ibo to ko nbe so pe ko si lodo e so pe ko si lowo ti e na mi rara bu fun e ko to ba ja mi loju ni ma so ko tin ba de mo ni ma so to ba de le ti petition lo se petition se ino mo cha mo petition se se petition ko se ru e yi ko se ru ti ba eni ti ba jade ti ba wa soro e ko se ru yin yen le ma competition ile ma competition lori emi to ma pe mi ati yin joko te ni sehun olohun mo fi bura o gburo pe ru e ti ba jade wa soro eyan lori social media mo mo nkan ti mo won o iru je emi ogun iru emi legacy emi emi o ogun lana ti ba jade ti ma so pe odaran ni e jeplon tiru wo jeplon ba wa competition pe o fe competition lori emi wallahi taala ati wo atolopa to jo competition ejo ma se won nitori ma kokko be lowo lepa pe eni to competition ise mo dada sa Nigeria ti wa worse to the extent mo de mo ko se gbogbo police ko se gbogbo olopa lo corrupt to that extent ko se ru awon jeplon yen lo mo ma competition now bawo eyan to ba competition le eyan ohun na gboro appear ni station wa wa mu olopa kan segbe to ba ti mu olopa kan segbe wa wa fun olopa yen lowo to ba ti fun olopa yen lowo olopa yen lo mama wa hat lo mama ba eni yen sejo abeyan ati eyan kan jo nja eyan for example ewo nkan to nsele laarin jeplon jeplon o ron kebi lewon mo tun fi yen example wa o ron kebi o ron kebi lewon iwo fun ara e na se o le yoju sinu olopa ko joko bayi ko se interrogation fun e boya o ni sewon eyin ye de man sa olopa ti jeplon ba competition le ori eyan o da ti oro yi ba gun mi debe ma daruko olopa to nlo ninu olopa to de nlo atobirin te nlo ninu zone 2 ma foruko boson le me lori bo je ki yan fun e Miriam aussi it's only the team Miriam be ma koko coach yen because me ni gbori wori lo si mo ko daruko won yen kon le ku o kon ye ma tele yan daran ma commit lo ibon eyan ibon olopa police station ton sun lo ni pan ibon awon olopa ton si miss kile to lo dabo won pada se bo mo Nigeria rere ni se bi iwo na se bo mo won pa omo APC ni iwo na tele joba to lo awon obon yen kile te da pada fun won te da pada fun olopa kile te abo gbogbo yen sinu le ta bon do jeplon o need lati da olopa lohun o need lati da olopa lohun now e ti egbo eyin ejoba mi se ni te bon court nkan te nkan court ejoba mi court bi ejo tori to olohun mi mo bi ti mo ju kini yen si
Ah, mais je vais te dire que tu es un peu plus de temps. Je vais te dire que tu es un peu plus de temps. Je vais te dire que tu es un peu plus de temps. Je vais te dire que tu es un peu plus de temps. Je vais te dire que tu es un peu plus de temps. Et d'aller les streets. Chez moi, à Ogun, toi, tu dis là, Ogun Biafra. À Ogun, tu vois, là, à Ogun, moi, Ibo. Toi, à Ogun, Ibo, fille, beaucoup de property, on l'a, l'écho. Tu vois, là, c'est ici, bah. À Ogun, moi, Ibo, il est quoi, à Ogun, l'écho, il est, yo, en fade, yo, en yé, d'aller les streets. On a dit, mon soeur, elle m'a confirmé, là, là, il s'arrête, là. Bon, boire, on t'en bêle, pata. On dit prendre le bon ouais. Dit au rythme il est jobani. Il ben il y a qu'on fait quoi hospital ni. Abi qu'on fait quoi. Abi qu'on fait quoi bicon. Bon il est yé. À mon ton bébé. Au fait normal bébé on son ou le bébé. Au rythme il est anti belong ici jobashi. Bon il joba au anti il est yé mon. Il joba au anti il est yé mon ni. Et d'aller street. Et d'aller en face de imbé. Et toi, tu m'as dit, mon soeur, d'aller. Bon, y'a ton bel à toi qui est de l'embe. Ah, on l'a dit, bon, le landlord, je prends le landlord. Tu vois, on le colle. Il est jobani. Il joba ti bagbie. Ah, on va pas aller au bois, on t'en va en bé. Ton bel ou l'air, ah, on y'a un autre coulé, comme son hôtel. On va aller au bon, on va dire, landlord ou au Gigi. On va enfiler un chikini, on fait chez Amoura. O ye ki joba se ki be yen ki joba o pe ki lo sele nu be o ye ki joba se ki be ki joba o pe ki lo sele ninu le yen mi ti fe Block and we on be by the go wo ma wo again ban and stream voilà so ti yin e ba mi lo si eda lere street e ba mi lo wo awon wo lo ngbe nibe et va dire ya mon petit mara ma bloc on ayo la baba la yo si mon petit dielo mo go ma lo chéri oro ti mo ba nso e ba mi ma verify here e verify ti mo ba paro oro ti mo ba nso e beru olohun lati jo ti jeplon tin je jeplon ni fade yi so eyan to ti build ri to so de eyan ri ki je plan jade pe eyan ti mo ti build ri eyan ti mo ti sanu re to ba de so nu awon eyan to ya kitikanko to ya esi national theater ko gbogbo nkan lo wo si sara je plan gbogbo nkan lo wo si lara wallahi lazim o laun o lole o loju kokoro o niwo bia e paro mo ni mi paro mo ni kin paro mo ma fat ni ma mu jade fun e wallahi ta la mo tun fi wallahi ta lai mo tun fi olorun bura wallahi ta jeplon olorun o ba ngbo pelu be se ma ton pari we e wo ti ni jeplon ni o te ti ri pati ri konowo to ba se wa nowo wo ti wallahi je plan le fuyan 50000 o le fuyan 100000 100000 ok ko le fuyan 50000 ni bi to ni awon de la jodo e te tin poruko e ko da mo ye so pe ba je soro but tin ba se da da je ka so pe tin ba da sawon area kun e je ka so pe bi a se ni to ba worst yen wallahi to ba jade
ton ba si man je ton ba yen gbogbo ona o le to ya poki o be gbogbo ona ni ton ba fi daju je plan were yen lo walai ke yan fe se nawo ke yan fe se nkan ton ba ni awon bi area ti ton ba da si koda ton ba gbe ton ba le bayi ton ba gbe ton ba sori ise abayi ton ba di ni ton ba di ton ba di loju ton ba di ton ba ijapa mu ton ba di ton ba loju ton ba ni ah inu na lo lo yi o awon ton ma dide fun ton ba yen won si ma le ni ah wa si le ni ka se pe eyan bi 100 ma jade fun ka ma ko sinu na je plo yan ton ba di loju wala ma fi giti wonu na yen on m'a fait giti. Bon, ni to ba yen fi daju to ba ebi so fun yin ni o lori oro kan ti mo mo ni o to ba daju je plan lo danu ni o danu ni to ba fi daju je plan lo danu ma gbe won segbe ara won to ba gbe won segbe ara won ma gbe to ba segbe je plan danu ni to ba lo fi daju je plan lo jina ebi ma so ran go be ko be e ma so ko ibi to oni kaluku a on da mi se mo pe eyan le ma wulo lawon bi kankan ko ma se be ti eyan ba da si e je ka so pe o ya yi nbi to ba gbe to ba le to ba gbe to ba le to ba gbe je plan le to ba fun esu to ba fun esu ni bo go ko yin fun kan ni awon mejeji o ma yin fun je plan le merin ko to yin fun je plan ko to yin fun to ba le kan to ba wulo o de awon de tun so ni wulo gborogboro lo tun fi wulo ju je plan yen lo tori je plan gbogbo kan lo pe sare o ni ahun o ni ole o ni oju kokoro o ni lara e to tori obirin payan mi ko fe wonu family lo ni eyin to ti ori obirin ito kilode eni kini di won awon to pa won nkan ti mo so yi eyan pupo mo awon mo wa ya mo iku to pa oji farao oji farao iku to pa oji farao iku obirin ni tori obirin je pon ni ko se pa ko bo now oro to han ni now oro to wa ni gbangba wale aye ni ko se ko bi allegacy kon soro another topic ni iku to pa oji farao na lo pa pio se won ni family ni won ni family won le yan kesi e na si nbo je pon o mo won na ma jejo yaba teki abi yaba ile lo pa oji farao si wa so iku to pa oji farao je plan o le lo wo na le o ni iwo wa duro de pe ku o ma ran iru to ma na ran yan lewon ki se ru wo je plan lo ma fe ran yan lewon tori pe owo e o mo ita ni wo fun ara e gangan wa lo nlo awon kolapo nlo awon lopa awon lopa to nlo e ma te mo ko se preamble fun won lale yi awon lopa to nlo yen won ma te wala won ma to ma tu fa tete di awon lopa to nlo yen no petition to tun ko lowo lowo bayi petition to ko lowo lowo bayi lori KB petition to ko lowo lowo lori KB o tun ma te lori yen na je plan olorun ba ngo ma gbogbo atrocity e ma gbe jade to ba de atrocity e jade wo quran mo bi mbu di mo bi tori mo bi seleri mi ni paro mo e je plan mo fi olorun bura qurani ni mo fi bura mi ni paro mo e mi de ni rara bu fun e legacy emi o ni paro mo e to ba ke bible o believe bible ni mi ni paro mo e pe ki wa paro mo e ki wa di fe mo e ki wa di fe mo e ki wa ke mi wa di fe mo yo se jo ti ma fe wa di fe mo se mo fe fi e gbowo ni abi mo fe fi e taja mi gbowo lori facebook ka ba so pe a mo gbowo pe mo fe a fi yan taja but when you stop this atrocity to ba so pe eyan o wa nduo pe o fe ran eyan lewon ko se ru wo je pro daran ni e won to e ko wa ninu se ko wa ni live day to e ko wa ni live j life imprisonment ki won ma wa duo nta ko ma ni won na competition leyan lori iwo je plo competition leyan lori ko ni ye ah o le ki lo ma se fun we mi emi beru yin ni
Ọlọ́run ni mo gbójú lé, mo gbójú lé Ọlọ́run, mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé irú yìí ò lè fi mí ṣe nǹkan kan. Torí mo mọ̀ ní dáadáa, mo dẹ̀ mọ̀ gbogbo strategies tẹ máa ń gbà. Ṣẹ́yìn tẹ wo ṣùṣù tẹ torí pé ẹ̀ ń bá àyàn jà. Tẹ wo ṣùṣù. Tẹ máa ní níbi tẹ́yìn pípù yìí ya wèrèdè. Ó mọ̀ yìí. Ó mọ̀ yìí. Ẹ̀yin ibi tẹ́ ya wèrèdè. Tẹ máa ń lo kọ́tísìmù agbára òṣì tẹ máa ń lò yẹn. Ẹ máa ní kọ́ lọ pààyàn. Ẹ lè ní kọ́ tí. Ẹ máa tún ní kọ́ lọ pa fámílì èèyàn. Ẹ̀yin náà lẹni gbogbo ẹ̀ lọ́wọ́. Ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe fún yín. Ìjọba dẹ̀ máa wọ̀ yín pípù ibí èèyàn gidi. Ká ní pé ẹ wá ti ṣe nǹkan yìí, ẹ wá ṣe mọ́ kò bá da. Bẹ̀dẹ̀ yín pípù yìí ṣe nǹkan tí ní ṣe nǹkan yìí. Ìjọba ò dẹ̀ ṣe nǹkan kan. Nǹkan tí mo wá fẹ́ bèèrè lọ́wọ́ Commissioner of Police. Now, mi ì bèèrè lọ́wọ́ kọ́mẹ́ tí mò ń sọ, tí mò ń tẹ́lẹ̀ sọ fún àwọn ọlọ́pàá pé ṣé ìjọba ti fún àwọn ọ̀kan ní agbára audacity pé ẹ pààyàn tó bá ṣe wù yín, ẹ lẹ́jọ́ jẹ́. Ẹ pààyàn tó bá ṣe wù yín, kò sẹ́ni tó máa bá yín rojọ́. Because gbogbo àwọn pípù yìí, ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ wọn. At the same time, ẹ ṣe nǹkan kan fún wọn. Wọ́n dẹ̀ tún dúró. Bí wọ́n ṣe wà láìta láì jẹ́ pìlọ̀ yẹn ọlọ́pàá ò mú rí o kò lọ sẹ́wọ̀n rí o. Ó lójo o. Wà láì kò lè. Sọ́bàdà bí yọ kí zone 2 ọlọ́pàá ní zone 2 kọ́ invite jẹ́ pìlọ̀ kan ní kó wà láì kò ní lọ. Because ìwà ìka wọn, ìwà ẹ̀jẹ̀ wọn tó ti wù yẹn ó máa ń jẹ́ kán sá. Tó bá di lọ́la kí Commissioner of Police kan summon àbí DSS or not DSS or any ọlọ́pàá. Any crime officer, any ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ ṣe fẹ́, ṣe bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn ọlọ́pàá tó máa ń gbà tó kí wọ́n máa ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn SSS. Mi ìmọ̀ bóyá SSS ò function mọ́ Nàìjíríà. Nígbà táwa kéré, àwọn ọlọ́pàá yẹn ò kí ń wọṣọ, wọ́n máa ń pè wọ́n náà tẹ̀lẹ̀múyẹ́, àwọn CID. Wọ́n máa ń ṣe investigation tó bá gbọ́rọ̀ kan máa lọ. Ẹ lọ ṣe investigation pé mo sọ pé ìbọn SARS wà lọ́wọ́ Jeplon tí mo bá parọ́ mọ́. Ó yẹ lọ ṣe investigation tó bá jẹ́ pé ìrọ̀ ni àbò tọ́. Ìbọn SARS ó wà lọ́wọ́ Jeplon. Kalashin ó wà lọ́wọ́ Jeplon. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Tẹ bá mú Jeplon tẹ bá ní kó wá ṣe statement. Ó máa sọ bí tíbọn wà. Gbogbo station onípààlù tó ń jó àti àwọn tíbọn yẹn wà lọ́wọ́ wọn. Ó máa kó bọ̀ jáde ẹ máa gbà bọ́n. I swear to God Almighty. Ẹ má gbàbọ́ lọ́wọ́ wọn. But ọlọ́pàá yẹn ní ṣiṣẹ́. Tẹ́wájú fún ẹ̀lẹ́ ẹ sọ́mọ̀ Jeplon ẹ kọ̀ sọ́mọ̀ ẹ̀. Àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn investigation àbí iṣẹ́ investigative journalist àbí kí wọ́n pè wọ́n tó jẹ́ pé wọ́n máa ń ríjì psychology àwọn DSS ọmọ yìí ẹ kọ̀ dá Jeplon jókòó ẹ invite Jeplon. Si zone 2 or any station e dajo ko bayi ki olopa marun a Nigerian police officer marun ko joko se waju Jeplon bayi e ma bere question lowo e olopa to ba je intelligence emi ti mi o ki se olopa ti o da won ba joko waju mi tin ba investigator da ma emi ma modarun bo mo ni gbagbo mo mo ba se ma wo ton info soke yen pe alagbara ni won alagbara itale ti ri won to ba dowo ijoba wa mo pe o lagbara alagbara tẹ máa ń wò yẹn alagbara ni wọn ó lè pààyàn mẹfà ṣẹrí ọ̀tọ̀ àwọn kan wà alagbara ni wọn lè jà wọn máa ń jà ẹ máa ń rí wọn ta wọn máa ń jà gidi àwọn kan wà aya assassin ni wọn assassin àwọn ṣẹrí àwọn kan wà tó ń ṣe pé wọn ṣe cortisim yẹn wọn ti sọ di assassin àwọn kan wà wọn kàn ṣe fọ wọn kàn fi ń kẹgbẹkẹgbẹ àwọn kan wà di hierarchy assassin. They give order to kill and kill. Àwọn ìjọba dẹ̀ máa woru àwọn pípù yìí. Ẹ dẹ̀ máa rí wọn as èèyàn pàtàkì láwùjọ. Wọ́n máa gbẹgbẹ́ nígbà tó wọ́n sọ pé Fẹ́mi Jeplon baálẹ̀ ti bo. Ibo ló jẹ baálẹ̀ sí. Kọ́ máa pè yẹn kábíyèsí ti bo. Ibo ló jẹ kábíyèsí sí. Ìwọ tó yẹ kọ́ ọlọ́pàá márùn-ún. Mo fi ọlọ́run búra tí ọlọ́pàá márùn-ún. Ẹ kàn invite Jeplon season 2. Àbí kẹ́ invite ṣe ti fẹ́ dat SARS. Kí 5 good policemen kan wá jókòó níwájú ẹ̀. Kan wá bẹ̀rẹ̀ we heard something yesterday.
about Onipan police station that was burned down, and we are looking for our rifle. What do you know about it? Koko toko si ajo loka. Olopa ma mu shiku bayi, no ma mu je pro lowo bayi. Oh no, I swear it with my with these only two books. Koko mu je pro joko bayi. Oh no, me fe no practice ko no practice ko no lu gugu nkan to fe lo. Toro ka ba to ba le oni kiya, ikiya. Awon kan wa omo le ni won woro ku. Auto lam robbery. Am robbery mo bo se le face olopa. Ti mo am robbery won ti nkan to won fi je laye won am robbery mi ti se. Mo ti say elomi o joni bete ba ri nta alagbara le ma pe e je kon de waju olopa gangan kon de waju awon detective policemen e nkan ti mo so yi mi o kon olopa ni se o tomorrow lola five good policemen e invite Femi Jeplon e da joko gbogbo nkan to ti so ti gbogbo e ta to wa e kon pe what do you know about one boy Oji Farao ti won pa si ti won pa ni ti won pa ni yaba tech mani ya ni yaba what do you know about Oji Farao oh ona pa to je detective police won ma mu olohun koni wa le njo yen koni wa le njo yen because olopa ni I am not a police officer, I'm not a policeman, but there are a lot of intelligent police to ya pa to pe when you are talking won mo po paro to ko ba de fe mu e abi ko se gboro wa ko se awon olopa olopa je wu e to ko ma mu de ani ko kan da joko ko kan bi lowo e kan bere question lowo e won ma mu lowo now awon people yi se won ti fun won ni audacity lati ma payan lai se to ma bi won lere this are the question ti I'm just asking myself and I'm asking people outside there ti mo kon be ri pe se won ti fun awon people yi ni now ki wa ni nkan ti okay o ti ran example ni o ti ran KB Kabiru Ozuola abi o ti ran KB lewon KB ti de ki wa ni di to fa to tutu wa fe tun wa lo gbe another petition le ori KB tori kini tori pe KB o lo sosogbo tori pe KB lo sosogbo o tele eni to ni fe si lati lo jade lo si tori pe KB lo si osogbo o de wa jade tun bere another petition le lori ta lo odaran o competition lati muyan odaran o competition lati muyan ti owo ede kun fun eje to wa nlo awon olopa Mr. Kolapo, mo fe daruko stone le mu yin. Mr. Kolapo, e sora yin. Madam Miriam, e sora yin. E ma due, olopa to ko ma fun yin lowo. Ti te ba ti gbowo, wa ni e lo competition le yan lori erun lagbaja lewon, inu ade ko e de ran yan lewon. Lai se investigation dile. Awon ti mo to ma fe ran yan lewon ni boya eyan ti o mo mo lo se nkan ti a neutral person ton lo se ka fun abi won se nkan fun lo wa duo pe awon fe ran ko se pe ki eyan kan ma tori pe ohun binu eyan kan ko de tori e pe ohun fe ran yan lewon keyin na de se kini ke de gbowo ke de ran yan lewon lai se any investigation ah aye ma da ngba kan olopa e ma tori owo baye je o olopa to ba tori owo baye je omo ti e na a je nbe seri gbogbo yi eyin ika eyan yi te ma ko yawo yin atomo yin e ma ko won kuo abi ke ko awon omo yin e ma ko awon omo yin kuo Nigeria e ma ko awon omo yin lo si outside country London ni o America ni o Canada ni o gbogbo awon omo te n fi te n ran lo te
ẹyin tẹ dun do pe fe ma payan e fe ma pa awon kan lekun abi fe ma ran awon omo lomo nse ke ma fi won sese kuse ke ma ran awon omo lomo ko lo ma payan ke yin wa gba awon omo ti yin ko naji awon omo te ran lo duro oyibo yo ni jere agbara olohun e ma eyin na ma sunkun lori awon omo yin adabi te ba ti ran awon omo lomo ni ise kise gbogbo eni keni to ba ti ran awon omo abi e blend awon omo e so awon omo lomo di cotism kaakiri ke ma blend awon omo lomo eyin na de lomo ti gbogbo eyin te blend awon omo lomo te blend awon omo kekeke yen ton ti gboju ata kini te ma blend awon omo lomo te ma so ko yin so gale won lori eyin na e ni jere mi yo ni gun onti te ba stop nkan to ba ti gbero pe olohun wo na fe bimo omo to bi o fe jere omo e ki lo fe ba ye omo lomo je fun o fe jere omo ti e kini wo o fe o wa eyin mo awon omo ranse abi iwo to le duro duro po fe ma ran yan lewon lati ba te yan je ti e na o ni da ton mo e na o ni da ani mo ti mo challenge I challenge you Mr. Jeplon so eyan to ti help ri gbe si aye e ri e ma wo ki loruko wo da ki mo ranti ma yi SSA to governor SSA to governor ni akiloruko ma yi o se kende omo tajo ni kende omo tajo se SSA to governor kende omo tajo o ma fun won ni nkan dun SSA to governor o ma fun awon oyan ni nkan dun gbogbo nkan to ba de to ba gbe to ba bole so jeplo o ma ko malu fun o ma ko nkan fun jeplo ma gbe lo bi o ma lo ta awon malu to ma gbe fun ni o ade ti ma duro pe lawon to ade ma awon gbe nkan kan wa o si nkan to ma gbe fun mai to ma pin jeplo wa light ala ti ma mo mu e dada ni jeplo ni awon gan jeplo ni awon gan o de ni ole o de ni oju kokoro o ti wa ni ilara afemi nikan afemi wala e lo study gbogbo awon ton wa pelu e pe ma pe ah jeplon wa light ala ko si yi kon lara enu le e ko e kan wo ruko e tabi ko ni yi kokon lara eni e temi wa light ala te ba pa ro e lo wa di gbogbo awon eyan ton ti sumo jeplon dada bayi ton sumo jeplon lo bi pe ta lo safari lodo e ta ni jeplon so en to build ni laye e pe eyan ti o mo n build re abeyan to tara mi sori re ni abawon eyan ti mo create o je fun pe e ma jeun e wa ni kan o ni kokon lara o le olole oloju kokoro oni lara oni afemi wa jeplo ni anise olohun mo tun fi olohun bura jeplo ni ole o de ni oju kokoro ko de le fowo bayan sere ko le fi owo bayan se e je fun mi seju kan 1 minute igbe ko e ma binu ejo mo sa receive call kan ni emi mo jeplon dada jeplon ni ole ko de build eyan ri laye eyan o tara jeplon sori re laye ki jeplon lo mu eyan meji ki jeplon lo mu eyan meji ti o de eyan latara eri e to di eyan to de eyan se jeplon te kon ma fun won ni moto won fun won moto kan gba kan moto to o se fa ki pedro a ki pedro mo gbo tin gba yen mo npa yen mo ti mo pe ngba yen jeplon jo to tin pariwo e jeplon fade
lato tun to tin pariwo lo mi eyan to ti de eyan lare eriwa ki jeplon nowo si eyan pe jeplon lo so ohun de eyan wa lati la dani ke lo mu toba wa toba o si ohun ti eyan te si ma toka si eyan koda tawon ni ba fe se na ogun ohun da ma lu fun eyan jeplon o le re u ko le ra diye ko le ra diye fun e te ko de poko fe ra iwure ko le ra diye fun yan bile ta si ko fe se ba se ngba pe fo so ngba na ni ngba kan te ni ngba ti no ke si wa Canada to ni to ba de ko ma bo to ba de won ma o ma lo face olopa ma ran lemo ma se kini kan se ba se njanu na ngba yan ni iwo yi lo duo le lo competition le le fe ran yan le won o ma so nkan ti ke bi gba lowo e emi gan fe be lowo e pe jeplon kini KB o gba lowo e mo kan te ti se fun bobo yen mo kan te se fun o da e je kin so kini kan fun yin ko ti de be pa tu ni ma fi yen si tori ti ma kokko soro bayi mi kin fe ju weapon le ti ma kokko soro lo ma wa duro a fun ni fasi ma duro ma wo bayi bawo bayi awon oya kan ma fujade abi ko ja mi lohun pada jeplon wa light and light nisin asiko wa fun e lati tun ba lodo olohun ko de tora foriji ko de rawo e wale ai jebe o ni lati bo ton ri to ba continue bayi ese ni waju olohun ti po eje to wa lowo yin ti poju iwo to tori obirin iwo to tori obirin to lo payan se be na lo fe le ni isin awon won wa ya ogbagbe everybody lo mo sori ti mo so yi ko hide oji farao iku to pa ko hide iku to pa pio ko hide to ba ye pe nkokan lo nlo lo nte mole on be toju e won le ma beru e on mo e dada ni o bo se so pe o sakoto yi o denu ona kirikiri ri o sous station yi so di sous station ri ni olopa o mo e ri any people you want ki se ta regulation fun yi ko to ma fi pe yin lalagbara ni e ko to ma fi lo ti jọba ma fi to ma fi ki jọ ko olopa invite e se ko okay wo to competition leyan lori let them invite you one local statement wa ju olopa gbogbo people ton ma wo ko olopa ko ki five police ko ti e duro five good police ko duro ko wa ni sit down ko wa be ko ma interrogate e ko ma be question lowo e won bi ero ni lole o ni lole now e wa se nkan e keke wa wo pe olohun igba imo lati se nkan yi olohun mi se mo ke ma to idariji ke ma wa se dada sawo yo still yet e tun se dada sawo eyan ibi teyin people iburude nibi teyin people iburude nitori pe n ba yan ja e de pase eni ko lo pa omo bibi inu e first born omo bibi inu eyan eni ko lo pa sinu school nibi to mo lo mo tin lo school mo ti o ba yin ja ti o ba yin mo nkankan ti o ba yin mo nkankan e de give order eni ko lo pa ko hide now oro ti mo so you hide omo lomo to n lo si school ben tori pe e n baba beja ah eyin eyan e ni jere eyin people yi pelu awon wa ika to po lowo yin e ti badiju te wa e ti badiju e ti bad yen o ti poju e je ro pe ẹjẹ la wọn sọ pé wà lójú yín ni ẹjẹ ló wà lójú yín ni àbí nǹkan kan lè mú ló máa jẹ́ kẹ wà high to that extent tẹ máa wà extremely extent débi bẹ́ẹ̀ débi pé ẹ kò máa pààyàn anyhow head of belief pẹ́yìn náà dẹ̀ máa lọ ọlọ́run ẹ̀kọ́ ń wò bẹ́ẹ̀ ni ẹ lè lọ wo o ní pààyàn kú mi mọ nǹkan tó ń lò o ní máa pààyàn kẹsàn yẹn má di wa báyìí tó bá kọlọpọ yẹn claim champion lójú ara yín àmì champion àmì sharpshooter mo mọ yọ pa wàhálì ẹ má ríran o
oto ni kawon meji ma bara won ja koda oto la lagbara oto ni alagbara to wa so pe alagbara pa won yan yes won so ya won yan so alagbara na won yan ja koda orisirisi nkan ti lo se ba won ti igba ti lo taye igba won pe ai mo yo gbon to so pc lana to pe awon kan leni won se mo awon kan wa nbe leni ah quand tu peux ah bobo j'ai tati j'ai le bobo voilà tati fallo là yo pc olong atuba o ajewe sheo olong ah ni shebe mo ah ni je kala ma she jeje a polo ko amon yo shebe shugwe eyi to je pe e man wonu le lo lo ka yan mo le e man lo ba awon section awon eyan kan wa ba won se man pa yan mo pa yan ton ori no man de lo ijoba de wa nlu awon section kan wa won pa yan ton won yo owo meji ese meji won yo lo ijoba wa nlu awon section kan wa epon lo ti man pa yan epon awon another set of people ni e o epon lo ti man pa yan ti won ijoba de wa nlu eyi people yi de ni olori mama ki olori mama ki na won je awon yi ta jama te tun wa nta te tun mama yin o fa nda bayi awon lopa de wa nlu awon dss wa nlu awon sss wa nlu ijoba no de wa nlu kani pe tu wa nse nkan yi e nsa pamo ko ba ti e da e tun wa se e tun ma joko loju aye yes awon la wa nbe ijoba de nwo yin ran e wa fi kini e wa tu wa fi n ba yi awon omo to n bo leyin je o wa ri yin as hero ijoba tu wa se pe boya tori pe ni nkan te nje won tu wa fun gbogbo yin lo nje gbogbo yin patapata le njeun le n gbowo le elomi ni junction by junction to tin jeun e tu wa njeun e tu wa ni beru olohun ke tu ma ma je nkan te ti wa nje e tu wa nje ko e tu wa fe sora yin do olohun e fe sora yin dalagbara pe awa la wa nbe la n pase gbogbo eyin ta nso yi ko si ti o wo ti millions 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 inu yin millions eyi to kere ju nu eyin people yi yato si ke boya ni eyi to kere ju nu yin eyi to kere ju to rowo nu yin per week lori lori close to 4 3 4 million more than 4 million 5 million lori per week gbogbo yin stiet e sora yin di kandaka ijoba ode ma checkmate yin ijoba o ma checkmate yin I dare you ask you Femi Jeplon who are you this a question temi ma be pe mo an be lowo ijoba and I'm now throwing this question to Commissioner of Police Lagos State, with due respect, sir, I'm now asking this question to the Nigerian Police Lagos State. Who is Femi Jeplon? I ask you people. Ta ni Femi Jeplon? Who is he? Ta lohun to koja ni waju eyin ijoba. So koja interrogation waju yin. So koja ko gbe who is Jeplon? To hun na ma competition le eyan kan lori pe e lo mu eyan kan. Who is Jeplon? Odaran competition lodaran egbe lo competition lodaran lo pe eyan kan lodaran apayan to npayan to mu eyan je ti o se kini ti o se keji ti o se keta o competition pe lo mu eyan iru o la wa o pu le fun wa lu yen visuality wo le fun wa nilu yen nigba ti ọdaran to ba ti n joko to ba ti n pase pe e lo mu yan to ma sanwo nibi ti bobo yi loju kokoro de ko gbe owo fun latọdọ ijọba ko sẹni kankan to n build ni gbogbo awọn kódà awọn to n tẹle gan gọlugọlugọ lọ fi wọn ṣe irọ lo ma n pa fun wọn jọ boya ogun to ma lọ n ṣe wa yẹn ati laya to ma lọ n lo wa yẹn to n lo fun wọn yẹn boya ohun lo ma n jẹ wọn wàláìtàláì gbọrọgbọrọ ni tó bá fi dájú lọ.
ba ti bo se je bi aye so pe to ba je japa to yen gboro gboro ni toba toba lo fi da ju je plon lo to ba gbe toba ati je plon le le me wa gboro gbo ni 100 times ni 99 o ma mu toba ni 99 ju je plon lo jino alai mi paro bo se ri mi se so e ni kukuru ka ma fagun lo ba mo an be lowo iwo je plo pe kini kabiru kebi kebi yen ki lo se fun e afi emi ma me sori next topic mi ma se show meta fun e ototo ma fun e lolude lola ma ye se wa bes ni hama oro yen lori gangan ma wa be lowo e ma be pe kini kabiru suola ki lo se fun iwo femi jeplo se to dupo lo sosogbo se bo ti ran lewon o ti lo sewon o tun ti de la tewon ma wa gbe so mo ko lo ti mo so yi ko so mi lo soro union so mo ko lo ile o soro yi so mo ke ti ma fe soro union mo ma wa clarify ma soro union lo to ti ma fe wa soro eyin odaran yi ko si ko te ki ma soro yin ju pe towo omo yin baso ke gbe je kani pe towo omo yin baso e wo pe oju to ti roko ti rosa a se be mo fam lo gimi ko soro mo sugbon e se continue nkan yi ni jere ba ko gbogbo omo yin gbogbo omo yin ke ko omo yin kuro ni Nigeria ke ko won lo si ilu oyinbo Olorun a fi awon omo yen a fi da yin loro a fi won sesan fun yin ni jere won obo kin jere leyin oko gbogbo eni ke to ba tin lo omo lomo ni lokulo aja omo ti e fun lomu o mo to do ya ki mole je pe omo ni series meta fun e ti ma se fun e awon ma mi fe ru oro yen mo koko be fun ni sample lori petition to loko laipe yi o wa lowo wa petition to loko wa lowo wa awa mo npa e a de ti ani mo ti I challenge you jeplon so eyan lajo to tin pe jeplon femi jeplon so eni to ti tare sori ireri to ti la lare to la lare to ara mi leni ti la eni isorire labe mi o sorire toka si eyan kan je plan kin to soro jade ma wo dada we watch very well and I will see clearly with my torchlight so eyan kan to sorire lare eri laye temi je plan so en to ti sorire lare eri emi so fun e pe oni ole oni ahun oloju kokoro oni lara o de ni afemi to ba fun je plan lowo to ba ko nigba ti won fun won moto team lagos o se team lagos nigba to won fun won ni moto kan gba kan moto yen o de sowo akin pedro e je mo pe je plan ni ko lo ba moto yen wa je plan ba moto yen mi lo olowo lowo ja akin pedro lo ninu oba e moto wa me gbogbo e wa nbe o gba moto yen lowo akin pedro o de ro ta moto yen ti ma paro mo e ma binu o akin pedro oro to soju mi mo so ni mo pe je plan gba yen mo da soro e mo ni fi moto yi le fun won pedro ohun lo se wahala e to ba de so ninu oro oselu akin pedro e sise sinu oselu ise wo ni won se e jo igbe tete ma je sara yi ninu oselu je plan ni bolo ti campaign so ibi to ti lo platform ko jari pe emi fe mi je plan o mo n campaign fun Sanwo-Olu mo n campaign fun Sanwo-Olu for second time mo n campaign fun Bola Ahmed Asoaju Tinubu for God for president so ibi to ti campaign you never even do one single video o si bi ti se video kokan
Kosi bi ta ti se. Gen die mu lowo. Da mi lola wo ma lo nti e. E se mo ti diwo lowo mu o dabo. Ki je pro mu video e yo kan, one single video. Ti je pro se. To fi ona sanwo olu. Ma mu ile kankan akin sola lele be wo ah o da be ni kankan mi ti ma wo bi o tun ma pada wa okay nti ri e kan to pere ni adajo aki adajo ake udabo now eni ki je plan jade ko mu eyan kan to se lori wa olorun ba ngbo mo le bet e njo ti je plan tin je plan laye e ko fun yan 100,000 ri njo ti je plan tin je plan laye e na njo ti je plan laye e wallahi mo challenge ko fun 100,000 ri laye e koda mi o ro ko sore 100,000 fun yan mo mo dada ni o ni oda tin ba paro wallahi tala e awa ni dubai gbogbo awa nbe zuzu jeplon ta lo ti wa nbe gbogbo wa jo wa nbe wallahi tala o sharon kokon bi meta ototo wallahi tala ko le yowo ah olorun forun kebab ogun to ku olorun forun kebab ogun adin lo mo be olorun forun kebab ogun ohun lo nowo njo yen atun wo moto awo moto bayi mo duro awo moto gbogbo ajo wonu moto n gbe wa lo si loruko bi bayi ni Dubai yowo ave sanwo ani awa gbe taxi awa ni kan sanwo je plan de wa nu moto emi je plan baba ogun zuzu ora pe zuzu kan ti sanwo alakoko bata tun para lo emi kan ti sanwo a to wa lojo mi wa gan na mo ni ora pe awa fe bole mo wa fo te zuzu bai zuzu o sha wo pe kini mo fo te o fun ma duro pe ki je plan so wo pe a mo ni a ta ni branchaman bi bai branchaman ni ye ki ma gbe hello no No. It's a flag you show you. Eba me turn over and like. Mo si wa nbe. Mo wa nbi. Mo si wa nbi. Ah, okay. Je eba me turn over and like. Don't do. Show me flag here. They can log in me by knocking wo. But I wish you wa nbe na. Mo wa nbe. Ah, mo wa nbe. So stop me. What I go stop? Mo wa nbe. E ba mi te love and like. Dem block you tun ko. Ada jo aki eh. Dem block it down. O se shadow agbara. Ori e wa nbe. Shadow. Bili Aminu mori e. Thank you. Bili Aminu. Awon fancy ni e. Yeah, thank you.
Adetayo. Mobola ma ma badeje ah adetayo ma badeje ah oruko nla ni o ma badeje biliaminu omo mi to sure ori e wa nbe ulenu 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 ba tell over like shadow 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 omo shodi o shodi won a o shodi won a ah oro kon gbe mi ninu but mi fe sare ma be mi fe sare be oro yen ologun ma soro seku ologun o kin soro ton eyan ma soro seku ni o dale ni diplom oni lara ni diplom oloju kokoro ni o wa laun o ti wa lole akonde ni o akon wa light alai seri gbogbo wa ti mo so fun yi gbogbo ele ma ba lara je plan ko le fun yan lowo e le ri je plan o ki nowo laji o ni aun ko seyan to dide lara ri ko seyan to dide lara je plan ri laye ko di kin fe keyan je lara aun ko laanu loju ko nsanu eyan ko sa ko so mi anu loju e wallahi to ba da bi ro e ba mi produce yan ti je plan ti gbe dide ri laye to je pe product ohun re o to hun so de eyan ko de ni eyan to je pe o create pe a e ba mi mo build eyan lati je eyan ti je plan ba le ni nkan to build ni gbe si aye e to tin sakobo ko mu jade gbogbo mama farawe wala mo je je nkan mo ti soro to ba wala to ba lawon to build gbogbo ni to ba fi da je plan lo Olorun to ba da je plan lo wa Olorun mi ro ke baye yan le fe se nawo baya wo gbon to awon to ntele je plan na mi mo baya amo eyan kan ti ni nawo se ri laye ti je plan fun 100,000 to fun ni bag rice abi to fun leran pe bag rice re o eran re o owo re o gba to ba se le ri mi ro ko se le ri wala mi ro ko se le ri o de rowo ani mo le yan lole o lawun o lole o ni gbogbo e iwo yi lo wa competition le yan lori awon people yi buru o won buru o ko si bi to de ti le pa yan emi mo so legacy eta challenge mi pe nkan ti mo so yen t'olorun ba fe mu yin t'olorun ba fe ba ti yin je e competition ko so pe mo di fe mu yin ka siri yin wa tu abeni te lo pa omo e se ko si laye ni aboji farao te pa ko ni family ni pio te tun pa sikeji ko ni family ni se won yi lo wa competition le yan lori e ni je gbogbo yi to ba je pe eyi loto apa kan ko se ko be mo lo le mo n soro pe boya to ba na je kini kan o gbogbo yi le jo wa o iru kan kan na ni o omo san ni o tori po dale ni gbogbo gbogbo yi ma jo n kori papo si bi kan na ni gbogbo ma don kori sibi kan na ni be ko san jura yin lo lawon bi kan ni ko kan tawon ti mo so kan so ro ko ko mo ke mo so mo ro ti mo so ni gbogbo yin patapata lori bi ten lo to de tede jodale e ni jere o de ma okay mi ko fe ya lo ni igba ti
je pron alai more yi o le yi o le oloju kokoro won bi liku won bi ayi odaran yi odaran ni o odaran odaran je pron yi nigba to mo fe lo si ilu oyinbo won foju olore won gungi o olore iyen o soro eni olore won lo sunkun lo bolore olore olore won lo gbe l'obé, almost 10 millions. 10 millions, ok. 10 millions plus. Ou bien 15 millions. On aurait eu un. On a eu un peu. On fait chanou, on a eu 50 ans. On aurait eu là, nous tous touchés. J'ai pleuré. Moi, je suis pour mon chakoto. On m'a jamais sauvé que Bobo l'était encore. Bobo moto tenra. Bobo l'est, Bobo moto tenra. Eh, ni Jerry. Et yon lori burukui. Wan gbe owo fun o. Si nou akanti e. To fi ron mwen lò si lò yin bo. Ebe li kèche da gogo woye pada. O da gogo woye pada. Ala yi more ni yin. Ala yi more ni yin. Itani yin. O le ni yin. Eni to che yin lò ore. O ju ele tu fè ma fi gole. E ni jere. Gbogbo amọ yin da ko lo si lo yibo ye eh ni jere won se so ko lori buruku ni ni ti o ba eyin na le tun ma lo eyin le tun ma lo ma pe ra yin e ma pe ra yin ni nkan pataki ni waju ijoba le ma sare ka ki le ma pe ra yin ka ki ni waju awon ijoba de e ko ma ti checkmate yin e ko ma checkmate yin people yi e ko ma check ole ni yin ole de ni won ole de wa jo olopa soro wala ta ba olohun I ni I eko fun wa ni olopa marun di awon detective police marun eko invite jeplo to ba dola ola ni saturday isondun e invite jeplo okay monday e je ka sonu ton to ba da ro monday e invite jeplo season 2 eni e pe fun interrogation unknown police ejo e ta ba mo olopa eko ni oro ti mo so yi e ko ba mi gbe oro yi fun olopa olopa just ordinary police kokolo siwaju commissioner of police pe please sir awon ti won sun onipan police station awon rifle to miss ani suspect kan akofe interrogate ka ko bere lowo e pe ki lo mo nipa awon ibon to sonu ni onipan police station e invite jeplon si zone 2 kama fi se kini o awon olopa ti o mo ri ni o ko wa je awon olopa ko lo je ko awon olopa yen lo je bi awusa e o je awon awusa ton mo ri rara ton awusa ton se gbe wa ti o nja awon olopa ton ma gbagbo ti o nja awon olopa ti o ma lo si agbo malaika agbo obesere agbo osupa let me je plan o ton ga let me je plan na you be this na very different be this. Alex, sit down. Nothing you know about the Onipan police station that was burned down. What do you know about it? Yeah, very different. I didn't see you for Malaika. I didn't see you. What's your other fire answer? I don't know if I want basket on your way. Go. I don't know if I want to go to the basket. Go. What that very different? Are you the one that are answering very different? Okay. You have been hearing about you. You have a case with us here. Oh, but sit down on the floor. Where? Oh no, my talk. What? Oh my, if anyone wants to pay, she will meet you pronto. Man, paruwe. You can even meet you pronto. I say, hey, you come at all? You are doing your lopa. Oh my talk. Sit down there. Where is the rifle? Where is the rifle with you? We had some missing rifle is with you at that Friday. Oh, masai kawo on towa. Eyo ka masai. Mi sere o. I swear to God Almighty. Mi sere o. Rifle wa lowo won. Olorun. Rifle wa lowo won. Ko sha olopa. Awon olopa to n ba gbo malaika o. Ah, femi je plan gege.
Ah, abadi badi yo, family de plan mi. Ah, na ibi family de plan. Come and sit down here. Aga, what ma lo oga? En lo oga for down. Aga come. Aga sit down here. Na ibi family de plan. Let you bring come for us now. You don't say salad on. I mean, you don't be anything for us. And you're not paying a color and so. I'm not to ban you. To you won't bag on. To my dad joke will see. Sit down on the floor. Yeah, I walk out there. Okay, you can sit down. I borrow part of my. I'm not part of my nigga. Jump on the coach. Joke will see. I my belly. Question. Let to my lagoon. Let to Tu m'as lagu là, tu dis, pourquoi tu chez Forever, tu m'as lagu, tu m'as belle, et Annie, tu dis, girlfriend. Ni tu dis, girlfriend. Le chez Pao, dit Pharaon, et il y a le fait s'il est dénié. What are you talking? But I don't want Emi, Emi, I hate putting hand on personality. One personality, I will never go there. Mais il y a aussi, il y a Ori Omo. I would never do that in my life. So I'm less concerned. But you particularly here, you want to be about what mbambata only mbambata. I will not insult your father. I will not insult your mother. I will not insult your daughter. I will not insult your wife. No. I will never go there. No. I will respect your family. But you are down on here now. Or down on here now. You have to be interrogated. Only you want competition lay your lori. You want competition lay your lori. You want to have that joko. And you're down at one time. And you're like at as far back as maybe 20 years back. Tele ban kinyon ju. Olo kama walo kwe yes, isha uloshi. To ba de wo se to se o lo pa tun ma si o ma tun yi interrogate e boyo tun ni nkan mi to nse leyin boyo ma nda nkan si lowo ni boyo ma nse nkan ni o ma bere lowo e with these two cases o ti open file fun Femi Jeplon who is Oji Pharaoh ki le ton fi pa why was he killed who killed him it's a case come and answer that question why we had why? Kilo share to fi pa any town so yi. You have a case to answer. E je ko lo down. 1.1. On su police station. Rifle olopa to miss. Come and answer it. Ni boloti. Imi sin bo another one sin bo. Mo fe ma yo le ko to ti ma ti yo gbogbo e fun yin sin. Part 3 kini mo fe so fun yin be. Tori ma se part 2 fun. So file wa lowo mi to kun. Ati ti mo ti mo. Mama ashi. Eyi to ti sele. Pass mo ni shi. Eyi to sese sele ni mama ashi fun. Ma ashi fun. Te yon ba ti dagba yon man yogun jani. Stop assassination. Stop killing silently. En eradicate assassin. Le yon mo keke ton bo. They are seeing you people as pe ah. Ok, ki nan vin pe yin le ni si pe. You are on top. Kill of you on top. On pay you on top as Godfather of killing. And none of police has ever interrogated you. Aba! And our people didn't shape koi. What a muje. And we have police in Nigeria. And we have police in that Lagos state. Peke ko pe, peke ko someone, our people. Peke ko someone to police station. Let them ask fear in their mind. Come on, Beru. Ben konton on she. Yo, da kon de masuki. But nobody don't challenge authority one. Nobody challenging this, all these people authority. Bobo one. All of them. All. And people yon man kpanyon shere ne. Den ni son kon. Oh no, je vais encore en avoir un jour. Our team, ou elle est où? Team ou à Payon. Tu vas faire pas. On va en avoir un on va en avoir un ah, on va être chez qui quand elle est là. Tu vas si arrivé au temps. Eh, moi, tu vas y tini. On va y tini, on va y tini. On va pas, mon boy, non, là, il paye. On va le dire, on va le dire, quand il te parle au jardin. There has this game. Bon. Eric, moi, je dis, voilà, moi, je dis, voilà, moi, je dis,
ton ba pa anybody leko e daran if not kini mati lo danu danu but e an tele won okay an tele won pa mo ni update kan won trace eni kan lenu jo meta yi won trace eni won trace won trace won ti won trace e gbagbagba e ton wa fi trace e eni kan ti won wa legbe to fe gba bodi fun eni yan wa legbe gogon o ko ki phone mo le gba hello legacy mo suspect nkan bye kini kan bye ko da ru ko legacy mo ni mo tele e ma ori mo ni wa lori phone be ori o ko da ko pe awon lagbaja bye en to wa legbe ko ku oni ko yi legbe oni fi won le ti o ko ba se won daran all these people they operate silently. Mo gbo pa kan na janu o ati iwe kan to sego to gbego kan soju leko to na ta gba legacy yen nkan to ma set ile fun o bi alaya gbogbo nkan te set yen ni mo mo gbogbo nkan te ati won to lohun sise pelu government gbogbo nkan te set yen ni mo mo mi ti soro ni ma ju bombu mi le ni ma ju bombu mi le ma ju bombu mi le gbogbo nkan to sele ni sale Eko gbogbo e la mo ateyi ati network tun lo ba si sale Eko mi ki fe da union po mo ro e apayan because union ise union ise ni o da duro loto ni when I want to talk about union ki lo sele ninu union mi o ni da po mo eyin apayan to je pe en si yen in another aspect so if I come out to talk about union, I will give you people update. Ke kilo shele ni union. Ko ba ba ba. A lot of things shele lo. But ni doro union papo. Moro to an lei. Awon odaro yi to ba se union, yi to ba gbo wa sinu union, amada yo loto. E yi to ba se yen loto, tori pe ba se lopo, yi fara oko sinu union. Yo sinu union. Bo se ronke bo se lo ni ko le ronke bi lewon ko sinu union bo se tun bere another petition to tun lo ko ninu week yi this particular week won tun ni ko tun pada tun lo mu kebi pada nitori ki lo se ni ko lo mu kebi tori pe kebi tele won lo se rally tori pe te kebi tele o tele won lo sosogbo awon fe mu oro en bo sinu union tori oro union tori pe kebi o si ni ibi ta won wa kebi o tele won ko ba won se kini condition ti won ohun tele another nation to ra wa yi o da du ogedegbe olu omo nation ni legacy nation olu omo nation but oro yen wa ototo ni oro agbe wa oro se oto ori buruku to ma se wa nu ise yen oto ori buruku ton se la pa kon assassin oto we are talking about the assassin he said I want to be on top always be on top oye la treat lowo lale lale ke stop assassination and she olopa ti fun yin ni authority pe you can kill and go scot free these are the question I'm asking myself and I'm asking my fans and I'm asking Nigerian police and we demand that Femi Jepro must be summoned to Nigerian police for interrogation. He must be interrogated. He must, under must. Ibe leti ma mo pe odaran ni abo daran ko to daran ba bolopa soro a good Nigerian police we know odaran lele. I swear to God Almighty, and I swear, and I believe in Nigeria, in the good Nigerian, in the good Nigerian police, Samaritan Nigerian police, then, that if Femi Jeplon were to summon to Nigerian police custody, you will get your fat. And you will see the fact, and you will see the truth. And I believe pe koni lole that very day. And what I believe, I strongly believe
that non-Nigerian police will invite Femi Jeplon. He will never come. Never. Jeplon Onilo. Walai. Ki commissioner of police. Ki commissioner of police. Commissioner of police. Toba kwe Femi Jeplon. Leni. Peki Femi Jeplon wa. Oma travel. Oma sa ya ticket. Choba na ticket. Aon pipu yi. Oma ni visa leo. E get me. Oma ni South Africa. Oma veni London. Oma veni kini. Oma ni anwo. Every time. Oma veni ba okini ni le. Imi ma. Toba chwa ba visa. Oma ni expire se uri kwali yon. Oma ni ba visa yi le. In case of in case situe. Kwe ti giri. Oba dele se kese. Oma salo. E believe me. Si Nigerian police va invite DJ Plon, koni lo. To ba ve lo. O ma koko masare ka kiri. O ma koko masare ka kiri. Ah, o ti, olopa ke mi egbo, ejo, olopa ke mi kini. De bi pe, o ti lo se network po mo. Ah, mi ve group pastor, on pa pastor kan. Pastor en fun lo kan gba kan. E wo gba COVID yen. O ni e ti Femi Jeplon gbe lo ninu COVID. Iba to ma ja indomie, se ma ma ja onje, ja kini yen. Gbogbo e ni mo mo na, o ti gbagbe ni. Gbogbo e lo ye mi, mo mo e ti pastor yen gbe le fun. Wala ko fa won eyan lowo yen. Ibo ni bobo yin gbowo lo na. Ki lo ma fowo yen se na. Pastor to ma fa won eyan lowo gbe ti ranti. Nigba COVID yen, o ni iye owo ti pastor yen gbe fun Femi Jeplon. Ibo lo gbowo yen si. Kodà tó bá di time òṣèlú tó bá gbé owó dé tó bá gbé owó fún Jeplon Jeplon sọ yẹyẹ tó máa fún lówó sọ kódà sọ àwọn ọmọlẹ́yìn tó fún lówó. You are so greedy. A ti jọ ṣiṣẹ́ pọ̀ rí náà lórí ọ̀rọ̀ campaign pé ká ṣiṣẹ́ ọ̀rọ̀ campaign pọ̀ nígbà tó bá rántí nígbà first Fashola padà wọ́n fẹ́ campaign fún Fashola first. Wadi Fashola koko fè dé. Toko fè mou Fashola dé. Brian mi imo bito ma wansin. Ti bache no churuke. Very good, friendly person. Atiti. Mo jen soye. Jeplon ti mome ti mon soye. Iga imo vile kome ti. Imo vile kone ti mo kabi esi le ni. Ti di kabi esi le ni si. Kabi esi mbe anon she ADC. Ashu adjoun ba hen. Gbogbo ife lo si gbogbo yen e ma je de kikini egunju e ma je ko gunju ko le wa mi e ko jo e je ki won invite Femi Jeplon ibi ti mind dey si mi e je ki won invite Femi Jeplon. Femi Jeplon must be invited to Nigerian police mi wa mo to be invite si interrogation. He must be interrogated on what we have series of allegation allegedly by you. Come and defend yourself. Olorun koniwa o ma koko ma sare kakiri gbogbo eni o ma koko ma sare kakiri o ma sawo ma sare kakiri ni o ma mo bi to ma sare lo. Asa ilo ba lagbaja mi ba je ki ma daruko awon eyan. Alo mo mo eyan merin lo ma koko lo sare lo ba. Eyan merin. Jeplon o de ni da lo sodo olopa. Lai lai koni lo o ma ni ko lo ba awon bebe ni pe ki lo po un fun. E ma je ko pe un. E jo e ma je ko pe mi. E ma je ko pe mi. Jeplon o ni lo oni ever lo face olopa. No. Gbogbo won ko se to le face olopa ni won. Se Jeplon lo ma lo face olopa. No ma invite ye koni lo che siro lo ma ni ko lopa ma pe to ma ni pe ko wa so lopa olohun koni lo o ma ta pe commissioner of police ah ma komi e ba mi play bi bai fun commissioner of police ki commissioner of police ma dasi. Commissioner of police due respect sir, long life and prosperity sir. E ma dasi. Kill commissioner of police mother koko file fun awon small police just ordinary maybe sergeant or inspector
Eje koko so ki commissioner of police so na bi pe won ti mo commissioner of police Lagos state. Commissioner of police in Lagos state is like pure water in front of them. Cause some believe pe awon mo SS awon ba SA to the governor. Awon ba kini kan to the governor. Awon ba kini kan to the governor. Awon mo kan to ni because awon SA to the governor awon kan ko ni get. Awon people you know most ti won mi mo kan boy man be awon people ni I don't know. Mi mo but I hear from them they because at the very least the series of videos that you see the commissioner of police in your one or no commissioner of police will page plan go down like now see commissioner of police about page plan je plan ma lo olorun ko da to ba pe gbogbo won yan ma ko da see commissioner of police about pe to ba pe je plan lale yes sir ama sai lo because mo pe won ti mo commissioner of police on le singo ba mo joba ni wa on le singo awon yen ti poju ordinary inspector la son ni ko invite e season 2 just ordinary inspector ko invite e ki commissioner dem mo si ki commissioner ni let them do their work due respect sir my commissioner of police allow the small police to do their work leave them just to interrogate. After the interrogation, then you now intervene. Before your intervention, allow this small, small police that they know that they are well trained and served to Nigerian police to just a little bit exercise their duty on these criminals. Talk about the number of commissioner of police, call by phone. Who are you? Who are answer them first? After your interrogation, then I will intervene. But for now, they have summoned you to the station. Go there. Oh, there's a two people to panty. Any D4, D9. Ni pant. Ah, oh no, about panty. Ah. Oh, but people, you know, I want to pay you. Jail on college, on people, more. Because I want to pay you. Oh, jail. Keep on tip pay jail plan. D9 or D4 tomorrow. How about someone? How about pay no reform no? How about someone? Lola. How about someone? For someone we here. Well, anyway, I think I end the show. You buy it, Alex. How about someone, Bobo? For interrogation. The Nigerian police station was burned down and some rifle we are missing and we want to interrogate you for this. What do you know about that? Ebilele. Ojifarao was dead. Was killed by him. Ask him. Baolo Shije. Iye ni somari itale. Iye toku. Amamu patuwa after odun maso on Monday wa ba mi gbo gbo ati ba le tun ni awon evil to ba tun le plan ti lo ma plan evil yen leyin o se ri gbo surrounding mi family mi everywhere gbo mo toto style se le won back to back ni wo phone mi o ma sise back to back mo toto style ata awon lolufe mi ata awon mo toto style yen kakiri ni iwo ati gbo won me wa yin ani to ba pa anybody ta mori to ba pa anybody gbogbo set up yin le ma down fun gbogbo set up oh ni lo gbogbo awon orisirisi eh ni lo gbogbo set up yin yen to ba pa anybody abi won lago moyan kan lori abi won gun eyan kan gbogbo yin set up yin eh ni lo to ba pa eyan kan every day ni ma ton touch light mi ti ba ti my phone o ma wo awon ma ton touch light mi every ma ti ba ati family mi o ati ore mi o ati ore mi o ma kan to shite mi kakiri every day to ba pa eyan kan if one single person to ba pa eyan kan gbogbo family yin lo ma se won gbogbo family yin lo ma gbogbo yin ni o gbogbo set up yin ni o gbogbo set up yin gbogbo gang yin gbogbo yin ni o je plan ti eni mo nfun e lale yi be gbogbo kan po si yin gbogbo yin evil planner evil killer yen eyan assassin yen gbogbo yin te mo ra yin
Toba pa eyan kan ni Lagos State e ma se won e de ni lo bo e ni je bo e je ni e eyin temi e ku pale mo odun abawalaya abawalayi e se o dabo.